أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Hudur sọ wípé lénìí màá mẹ́nu bà àwọn òwe ogun kan náà. Nínú ìtàn a rí òwe ogun kan tí í ṣe Sàríyà Zaid bin Haritha. Òwe ogun yìí wáyé ní Jumadil Akhira ọdún kẹfà hijira lọ́wọ́lé àwọn Banu Juzam ní ilẹ̀ Hisma. Hisma jẹ́ ìkànnà àwọn ìlú àwọn Banu Juzam tí ó sì jẹ́ ìrìn àjò ọjọ́ mẹ́jọ sí ìta Medina. Ìrìn àjò tí ó gùn òun ni eléyìí jẹ́ ìrìn àjò ọjọ́ mẹ́jọ bí a bá fi àsìkò ìgbà ọ̀hún wò. Alama Ibn Qayyim sọ nínú Zadul Ma'ad wípé láìní tàbí ṣùgbọ́n òwe ogun yìí wáyé lẹ́yìn ìpẹ̀tùsí Hudaybiyah ìyẹn ọdún keje hijira. Hadrat Mirza Bashir Ahmad Sahib náà wòye sí oríṣiríṣi àwọn nǹkan tó wà nínú àwọn ìwé ìtàn. Wọ́n ní ìtọ́ka sí pé lórí àsìkò tí ogun yìí wáyé ìṣòro kan ń bẹ tí a ní láti yanjú. Ibn Sa'd àti àwọn onímọ̀ mìíràn tí wọ́n tẹ̀lé nínú ìtàn kọ báyìí wípé Jumadil Akhir ọdún kẹfà hijira ni ogun yìí wáyé. Eléyìí sì ni nǹkan tí wọ́n rí ní tí ó tọ́. Ṣùgbọ́n Alama Ibn Qayyim yànnàná nínú Zadul Ma'ad wípé lẹ́yìn ìpẹ̀tùsí Hudaybiyah ní ọdún keje hijira ni òwe ogun yìí tó wáyé. Ibi tí Ibn Qayyim sì ti rí ẹ̀rí tiẹ̀ ni wípé nǹkan tí ó fa òwe ogun yìí òun ni wípé ìgbà tí Dihya Kalbi tí ó pàdé Kaisar tí ó ń darí sí Medina òun ni àwọn Banu Juzam ṣe àkọlù fún lójú ọ̀nà tí wọ́n kó lógun lọ. Eléyìí sì fẹsẹ̀ rinlẹ̀ yìí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rán Dihya lọ sí ọ̀dọ̀ Kaisar lẹ́yìn ìpẹ̀tùsí Hudaybiyah ni. Torí náà kò ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ṣáájú ìpẹ̀tùsí Hudaybiyah. Ẹ̀rí yìí ní tiẹ̀ ó dá dúró tí ó sì hàn yékéyéké. Ó sì tó láti kó ìwòye ti Ibn Sa'd dànù. Ṣùgbọ́n wọ́n kọ báyìí pé nínú ìwòye tèmi nǹkan kan bẹ eléyìí tí Alama Ibn Qayyim ti fojú rí náà rẹ̀. Eléyìí tí wọn ò fura sí òun sì ní pé ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Dihya lọ sí ilẹ̀ Syria láti lọ pàdé Kaisar. Àkọ́kọ́ ìgbà tí ó lè lọ fúnra rẹ̀ láti lọ ṣe òwò ó sì ní àǹfààní láti pàdé Kaisar nígbà náà. Ẹ̀kejì yóò jẹ́ lẹ́yìn ìgbà tí ó mú àkọ́ránṣẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ sí ọ̀dọ̀ Kaisar tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì yàn láti mú àkọ́ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Kaisar nítorí pé ó ti kọ́kọ́ pàdé Kaisar rí. Eléyìí náà tún wá ní àfihàn láti inú àkọsílẹ̀ Ibn Ishaq wípé Dihya ní àwọn ẹrù òwò rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ìrìn àjò eléyìí tí ó wáyé lẹ́yìn ìpẹ̀tùsí Hudaybiyah a ò rí nǹkan kan tí ó fojú hàn nípa ìdí ẹrù òwò dání. Eléyìí fi hàn yí pé ìrìn àjò ọ̀hún ó lè jẹ́ pé àkọ́kọ́ lọ nítorí òwò ṣíṣe tí Ibn Sa'd wá ṣe àṣìṣe
tó da méjèèjì papọ̀ tó wòye sí pé ìgbà òun náà ni ó pàdé Kaisar. Ọlọ́run bá ní ó mọ̀ jùlọ, wallahu a'lam. Nípa àwọn nǹkan tí ó wáyé ní inú ìṣẹ̀lẹ̀ ogun yìí, ẹ̀là tẹ̀síwájú báyìí pé Ibn Ishaq kọ wípé Rufa bin Zaid Juzami mú àkọ́ránṣẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń pè wọ́n sí ojú ọ̀nà Islam. àwọn ẹni ọ̀hún tẹ́wọ́ gba Islam. Ní àsìkò ọ̀hún náà ló tún wá wáyé pé Hadrat Dihya bin Khalifa Kalbi ń darí láti ọ̀dọ̀ Kaisar ọba ilẹ̀ Róòmù. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti fi wọ́n ránṣẹ́ sí ọ̀dọ̀ Kaisar Róòmù. Kaisar wá fún wọn ní àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan, wọ́n sì tún wọ aṣọ kan fún wọn pẹ̀lú. Wọ́n pàdé Hunayd bin Aus àtọmọ rẹ̀ Aus bin Hunayd nínú ọ̀dọ̀ Ibn Ishaq. Hunayd bin Arid àti Arid bin Hunayd Sulayi ni wọ́n pàdé. Sulayi jẹ́ ẹ̀ka ìdílé kan nínú àwọn ìran Juzam. Àwọn méjèèjì ṣe àkọlù fún Hadrat Dihya, wọ́n sì gba ohun gbogbo lọ́wọ́ wọn. Yàtọ̀ sí aṣọ àtijọ́ kan tó ń bẹ lọ́rùn wọn, wọn ò fi ohunkóhun sílẹ̀ fún wọn. Ìró ìdọ́dọ̀ àwọn Banu Dubaib tí wọ́n jẹ́ ìran Rufa bin Zaid, àwọn ìran yìí ti gba Islam. Àwọn ẹni yìí dìde láti lọ kojú Hunayd àti ọmọ rẹ̀. Wọ́n bá wọn jà, wọ́n sì gba ohun gbogbo tí ó ń jẹ́ ogún Hadrat Dihya. Hadrat Dihya lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n fún wọn ní ìró. Wọ́n ṣàlàyé ohun gbogbo tí ó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n sì tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam láti gba ẹ̀san lára Hunayd àti ọmọ rẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fi Hadrat Zaid bin Harisa ránṣẹ́ pẹ̀lú àwọn 500 ènìyàn. Wọ́n sì tún rán Hadrat Dihya náà pẹ̀lú àwọn ikọ̀ ọ̀hún. Hadrat Zaid wọ́n ṣe ìrìn àjò lóru, wọ́n sì farasin lójú ọjọ́. Afinimọ̀nà àwọn Banu Uzra kan bẹ pẹ̀lú wọn lọ́jọ́ náà. Ní ọ̀nà kejì, àwọn Banu Juzam ti kóra jọ. Nínú wọn náà ni àwọn Sara tí wọ́n jẹ́ ìran Ghatafan, ìran Wa'il àti àwọn ìran mìíràn nínú Salaman àti Saad bin Uzaim náà wà. Ìgbà tí Rufa bin Zaid yóò ṣe mú àkọ́ránṣẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀, àwọn ẹni ọ̀hún ti wà ní Harratul Rajla. Harratul Rajla jẹ́ ọwọ́lẹ̀ ibìkan tí ó jẹ́ bí yangi dúdú ní ọwọ́lẹ̀ Juzam, tí Rufa sì wà ní Qura Rabwa. Wọ́n kọ nípa Qura Rabwa yìí wípé àyè kan nínú àwọn agbègbè àwọn Banu Juzam lòun náà jẹ́. Rufa mọ̀ kankan nípa nǹkan tí ó ti lọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Afinimọ̀nà àwọn Banu Uzra ọ̀hún ó ti mú Hadrat Zaid bin Harisa àti àwọn ẹmẹ̀wà wọn dé ibi ìdó àwọn Hunayd àti ọmọ rẹ̀ àti àwọn ènìyàn rẹ̀. Àwọn sàábé ṣe àkọlù fún wọn, wọ́n ṣe ikú pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀sílẹ̀ ni ó wáyé. Wọ́n yìí ṣe ikú pa Hunayd àti ọmọ rẹ̀ pẹ̀lú. Wọ́n sì kó àwọn ẹran wọn, àwọn ràkúnmí wọn àti àwọn obìnrin wọn. Wọ́n jẹ́ 1000 ràkúnmí àti 5,000 ewúrẹ́. 100 ni wọ́n mú nínú àwọn obìnrin àti ọmọdé. Lẹ́yìn àkọlù yìí, ọ̀rọ̀ wà nípa bí àwọn Banu Dubaib tí wọ́n ṣe ẹ̀ka Juzam yìí bí wọ́n ṣe lọ sí ilẹ̀ Medina. Zaid ò tí ì dé Medina tí ìró ti dọ́dọ̀ àwọn Banu Dubaib tí wọ́n jẹ́ ẹ̀ka ti Banu Juzam. Lára bẹ́ẹ̀ wọ́n fi adarí wọn Rufa bin Zaid ránṣẹ́ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n jọ̀wọ́ ara wọn wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba á ti di mùsùlùmí, àìsí gba májẹ̀mú ààbò fún àwọn ènìyàn wa. Àwọn tí wọ́n ò di mùsùlùmí gan náà, àkọsílẹ̀ ààbò ń bẹ fún wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ogun tí ẹ fi ránṣẹ́, wọ́n ṣe àkọlù, wọ́n sì ṣe ikú pa nínú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn ohun ìní wọn ní èrè ogun. Àwa ti di mùsùlùmí, àìsí gba àkọsílẹ̀ májẹ̀mú ààbò. Èyí ṣe tí wọ́n tún wá kó wa mọ́ àwọn tí wọ́n ṣe àkọlù fún. Èyí ṣe tí wọ́n ṣe àkọlù fún wa. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé bẹ́ẹ̀ ni òdodo lẹ sọ. Wọn ò fi àwáwí kankan lọ́lẹ̀. Wọ́n sọ wípé òdodo lẹ sọ, ṣùgbọ́n Zaid ò mọ̀ nípa eléyìí. Lára bẹ́ẹ̀,
wọ́n fi ìbànújẹ́ ọkàn hàn léraléra lórí àwọn tí wọ́n ṣe ikú pa. Lórí èyí, Abu Zaid tí í ṣe mẹ́wàá Rifá sọ wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn tí wọ́n ti papòdà, a ò ní nǹkan kan tí a fẹ́ pèpè fún nípa wọn. Èdè àìyedè ni ó wáyé tí irú ẹ̀ ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣẹ̀mí àti àwọn ohun ìní eléyìí tí Zaid ti gbà lọ́dọ̀ àwọn èèyàn ìran wa, ó ṣe kókó kí ẹ dá wọn padà. Òjíṣẹ́ náà sàlám dáhùn pé bẹ́ẹ̀ ni, eléyìí tọ́, ìyẹn nípa àwọn ẹgbẹ̀rún àgùntàn, ràkúnmí àti àwọn tí wọ́n kó lẹ́rú. Wọ́n fi Hazrat Ali ránṣẹ́ sí ọ̀dọ̀ Hazrat Zaid, wọ́n sì fún wọn ní ìdá wọn gẹ́gẹ́ bí àrokò. Wọ́n pàṣẹ fún Hazrat Zaid pé gbogbo àwọn tí ẹ ti kó nínú ìran àwọn ẹni yìí àti àwọn ìní wọn, ẹ fi wọ́n sílẹ̀ pátápátá. Kété tí Hazrat Zaid gba ìró yìí, ó ní wọ́n dá ohun gbogbo sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó jẹ́. Àwọn tí wọ́n máa fi ẹ̀sùn kan ni wípé nítorí àtikéré ogun ni àwọn mùsùlùmí ṣe ń jà. Àpẹẹrẹ nǹkan tí Islam fẹ́ fi lọ́lẹ̀ nínú ìṣẹ̀mí òdodo leléyìí. Ṣé mùsùlùmí kúkú ni ó ń pa mùsùlùmí ní òde òní látàrí inúnibíni àti ìdòdì? Ẹ̀yin ẹ sì wò, báyìí ni a ṣe ní láti ṣe dáadáa sí àwọn tí a bá ní májẹ̀mú pẹ̀lú. Ọ̀rọ̀ tó wà lórí ọ̀wẹ́ ogun Zaid bin Harisa mìíràn. Ọ̀wẹ́ ogun yìí wáyé ní ọdún kẹfà Hijra ní oṣù Rajab lọ́wọ́lẹ̀ Wadi al-Qura. Lẹ́yìn bí oṣù kan tí ogun Isma wáyé, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó fi Zaid bin Harisa ránṣẹ́ sí ilẹ̀ Wadi al-Qura. Níbàámu pẹ̀lú nǹkan tó wà ní inú àkọsílẹ̀, Wadi al-Qura wà ní àríwá ilẹ̀ Medina ní ojú ọ̀nà Syria níbi ibùsọ̀ 350. Nínú ẹgbàá kan wọ́n sọ pé àwọn ìran Mazij àti Qudar ni wọ́n ti kóra jọ síbẹ̀. Wọ́n sì sọ pé àwọn èèyàn kan náà àwọn ìran Mudar ni wọ́n wà níbẹ̀ lásìkò ọ̀hún, ṣùgbọ́n ogun ò wáyé. Ṣùgbọ́n Ibn Hisham yànnàná wípé àwọn Banu Fazara kojú àwọn sàábé ní Wadi al-Qura. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé ni wọ́n sì ṣe ikú pa. Hazrat Zaid náà gba ọgbẹ́, ṣùgbọ́n Ọlọ́run bá dóòlà wọn. Nínú Siratu Khatamun Nabiyyin, Hazrat Mirza Bashir Ahmad Sahib náà yànnàná ìṣẹ̀lẹ̀ yìí pé ìkojú ara ẹni yìí wáyé. Lẹ́yìn náà, a tó rí ọ̀rọ̀ Sariya Abdurrahman bin Auf. Eléyìí wáyé ní oṣù Sha'ban ọdún kẹfà Hijra sí ọwọ́lẹ̀ Domatul Jandal. Domatul Jandal jẹ́ ilẹ̀ tí ó súnmọ́ ilẹ̀ Syria jùlọ ní bí ibùsọ̀ 450 sí ìta Medina. Ibn Ishaq àti Muhammad bin Umar sọ wípé ẹgbàá wá látọ̀dọ̀ Hazrat Abdullah bin Umar bin Khattab wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé Hazrat Abdurrahman bin Auf wípé lọ gbáradì lẹ́ni àbílọ̀la, màá fi ọ́ ránṣẹ́ láti lọ darí ọ̀wẹ́ ogun kan. Ẹ̀la rẹ̀ lọ báyìí gẹ́gẹ́ bí Hazrat Mirza Bashir Ahmad Sahib ṣe yànnàná rẹ̀ wípé ní ti ìgbáradì fún ogun yìí, Ibn Ishaq ní ẹgbàá wá láti inú àkọsílẹ̀ ti Abdullah bin Umar wípé ní ọjọ́ kan rí àwa Hazrat Abubakar, Umar, Usman, Ali àti Hazrat Abdurrahman bin Auf wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ọ̀dọ́mọdé Ansari kan wá sí iwájú wọn. Wọ́n sì tọrọ níwájú wọn wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, mùmínì wo ni ó dára jùlọ? Wọ́n dáhùn wípé ẹni tí ìwà ọmọlúwàbí rẹ̀ bá dára jù ni. Èyí ni àmì onígbàgbọ́ òdodo. Kí ìwà ọmọnìyàn kí ó dára, òun ni a fi mọ onígbàgbọ́ òdodo. Ọ̀rọ̀ ogun ló ń lọ ní àsìkò yìí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ìyànjú kọ̀ọ̀kan náà wà nínú rẹ̀ eléyìí tí ó ṣe kókó fún wa. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ẹni tí ìwà rẹ̀ dára jùlọ, òun ni mùmínì tí ó dára. Wọ́n wá béèrè wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ta lẹni tó ní ìpáyà Ọlọ́run ọba tí ó dára jùlọ? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dáhùn wípé ẹni tí ó rántí ikú jùlọ ni, tí ó sì ń gbáradì fún ní ìṣáájú. Kí ni ìgbáradì ọ̀hún? Òun náà ni kí ó ní ìpáyà Ọlọ́run ọba,
kó níbẹ̀rù Ọlọ́run ọba kó sì ṣe ẹ̀tọ́ rẹ̀ kí ó sì tẹ̀lé gbogbo àwọn àṣẹ rẹ̀. Eléyìí ni ìgbáradì fún ikú. Lórí èyí Ansari dákẹ́. Lẹ́yìn náà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dojúkọ ọ̀dọ̀ wa, wọ́n sọ pé ẹ̀yin kọ́ muhajirin. Wọ́n tún fún wa ní ọ̀rọ̀ ìyànjú wípé ohun búburú márùn kan bẹ tí mo máa ń tọrọ ààbò Allah kúrò nínú wọn, wípé kó má ṣe láéláé gbilẹ̀ nínú àlìúmà mi, nítorí pé ìran yòówù tí ó bá ti gbilẹ̀ nínú wọn á pa wọ́n run ni. Àkọ́kọ́ ni wípé kò ṣẹlẹ̀ rí kí ìwà ìnítìjú àti ìwà àgbèrè kí ó jẹ́ káàkiri ìran kan, kó má jẹ́ wípé àwọn àárẹ̀ àti àjálù kan kò ní kán lù wọ́n, irú eléyìí tí ó jẹ́ wípé kò tiẹ̀ sínú àwọn ìran tí ó ti rí kọjá lọ, àti rí eléyìí tí ó wọ́pọ̀ ní òde òní. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tọrọ ààbò kúrò nínú rẹ̀. Ó ṣe kókó fún àwọn mùmínì láti ronú lé lórí lọ́pọ̀lọpọ̀. Kò ṣẹlẹ̀ rí kó jẹ́ pé ìran kan bẹ̀rẹ̀ sí ní jàǹbá òṣùwọ̀n, kó má jẹ́ pé ìyàn, ìtawọ́ná àti kí àwọn ará yòókù jàgàbá lórí wọn kó má padà kò wọ́n. Ó ṣe kókó kí ẹ tó ronú lórí èyí. Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá májẹ̀mú ló ti wà láàrin àwọn mùsùlùmí. Ìbásùnwọ̀n kí àwọn èèyàn bójútó yìí, pàápàá jùlọ àwọn Ahmadi. Ìkẹta ni pé kò fìgbà kankan wà kó jẹ́ pé ìran kan ní ìfàsẹ́yìn nínú zakat àti àwọn ìjùsílẹ̀ yòókù, láì jẹ́ pé ọ̀wọ́ngógó òjò kò ní dé bá wọn, tí ó fi dé pé ìbáṣe pé Olúwo tàtàrí àánú àwọn ẹranko ni, òjò wọn bá dáwọ́ dúró títí láéláé. Àmì ìjìyà látọ̀dọ̀ Ọlọ́run lè yí jẹ́. Èèyàn ní láti tọrọ ààbò fún wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé èmi ń tọrọ ààbò fún, ẹ̀yin náà tọrọ ààbò fún. Ìkẹrin ni pé kò ṣẹlẹ̀ rí kí ìran kan jàǹbá májẹ̀mú Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀, láì jẹ́ pé yóò mú àwọn ìran mìíràn jẹ gàba lé wọn lórí tí wọn yóò jẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀. Eléyìí ni nǹkan tí ó fojú hàn ní òde òní. Àwọn mùsùlùmí ti jàǹbá májẹ̀mú Ọlọ́run, kí Olúwa fún wọn ní làákàyè kí wọ́n lè gbọ́ àgbọ́yé. Ìkarùn ni pé kò ṣẹlẹ̀ rí kí àwọn àfáà ìran kan àbí àwọn onímọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní mú ìdájọ́ tí ó tako ṣàríà lọ́lẹ̀, láì jẹ́ pé ìjà abẹ́lé yóò bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ láàrin wọn. Èyí náà ni èdè àìyedè mọ́jọ tí ó ń lọ láàrin àwọn mùsùlùmí lóde òní. Àwọn nǹkan tí òjíṣẹ́ sallallahu alaihi wasallam tọrọ ààbò fún, àwọn nǹkan tí à ń rí láwùjọ àwọn mùsùlùmí lóde òní, k'Olúwa ṣàánú. Ọ̀rọ̀ ìyànjú oníwúrà látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí jẹ́ àwòrán ìlọsíwájú ìran tí yóò bá ní ìlọsíwájú. Bí àwọn mùsùlùmí bá sì fẹ́, àwọn náà lè kọ́ ẹ̀kọ́, kí wọ́n mọ̀ pé ẹ̀kọ́ tí ó sunwọ̀n jùlọ fáwọn ní eléyìí jẹ́ ní sànmọ́nì yìí, ìbáṣe pé àwọn mùsùlùmí lè ronú lé lórí ni. Ní ti àwọn ìṣẹ̀lẹ̀ sàríyà, àwọn òwe ogun tí ó ń lọ, ẹgbàá wá láti ọ̀dọ̀ Hazrat Abdullah bin Umar wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún Abdurrahman bin Auf ní àṣẹ wípé kó gbéra lọ Jumatul Jandal ní òru. Ilẹ̀ Juruf ni wọ́n pàgọ́ sí, 700 sì ni wọ́n jẹ́. Nípa ilẹ̀ Juruf yìí, wọ́n ní ìtọ́ka sí wípé ibùsọ̀ 3 ní àríwá Medina ni ó jẹ́. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa òwe ogun yìí pé ní báyìí òkìkí àti ipa Islam ti ń jà rìnrìn káàkiri, tí ìró Islam sì ti ń dé, ìpolongo Islam ti ń dé àwọn ọ̀nà tí ó jìn réré ní ilẹ̀ Lárúbáwá. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, ìdòdì náà ń gbèrú. Àwọn tí ẹ̀mí wọn sì tẹ̀ sí ọ̀nà Islam, àwọn ará ìlú wọn, wọ́n ń fi ara ní wọn lọ́pọ̀lọpọ̀. Látàrí ìbẹ̀rù ìfaranini yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ṣe pé wọ́n lẹ nínú àdámọ́ wọn, wọn ò ní àǹfààní láti bọ́ sí ojú ọ̀nà Islam. Lára bẹ́ẹ̀, ìwòye yìí náà tó ti kún nǹkan tí wọ́n ṣe ní láti lọ sí ojú ogun, kí wọ́n fi àwọn ọmọ ogun ránṣẹ́ sí àwọn ilẹ̀ tó jẹ́ pé àwọn ènìyàn bẹ̀ ẹ̀mí wọn ti tẹ̀ sí ojú ọ̀nà Islam, ṣùgbọ́n látàrí ìbẹ̀rù ìfaranini wọn ò ní àǹfààní láti gba Islam. A jẹ́ pé ohun àfojúsùn wọn, òun náà ni láti fúnni ní òmìnira ẹ̀sìn, eléyìí tó Islam náà ní lọ́pọ̀lọpọ̀. Lábẹ́ àfojúsùn yìí ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe fi àwọn ọmọ ogun ránṣẹ́ ní abẹ́ Abdurrahman bin Auf ní oṣù Shaban ọdún 6 Hijra sí ọwọ́lẹ̀ Dumatul Jandal. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fúnra wọn ti lọ sí ilẹ̀ yìí ní ọdún 4 Hijra láti lọ fi àlàáfíà lọ́lẹ̀.
lọ́nà báyìí ló fi jẹ́ pé ọdún méjì ṣáájú àsìkò yìí àwọn ìran yìí ti bọ́ sí abẹ́ ipa Islam tó sì jẹ́ pé àwọn tí wọ́n wà níbẹ̀ wọn ò ṣe àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀kọ́ Islam. Níṣe ló jẹ́ pé apá kan nínú wọn ẹ̀mí wọn ti tẹ̀ sí ojú ọ̀nà Islam, ṣùgbọ́n látàrí ìbẹ̀rù ìdòdì àwọn sàràkí wọn àti àwọn aráàlú wọn ò ní ìgboyà láti fi eléyìí hàn. Ní ṣókí, ìgbà tí ó di ọdún kẹfà hijira, òjíṣẹ́ náà sàlám fi àwọn ọmọ ogun ránṣẹ́ lábẹ́ Abdurrahman bin Auf tó jẹ́ ìkan àwọn sàábé sí ọwọ́lẹ̀ Domatul Jandal. Òjíṣẹ́ náà sàlám bá sàábé wọn sọ̀rọ̀ yìí pé ìrẹ́ Ibn Auf, mò ń fi ọ́ ṣe adarí àwọn sàríyà kan lọ báyìí, torí náà lọ gbáradì. Lára bẹ́ẹ̀ ní ọjọ́ kejì ní àárọ̀ kùtùkùtù, Abdurrahman bin Auf dé iwájú wọn. Òjíṣẹ́ náà sàlám fi ọwọ́ ara wọn wé láwàní kan fún wọn. Wọ́n sì fún Bilal ní àṣẹ pé kó fún wọn ní àsíá kan. Lẹ́yìn náà, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yan ikọ̀ àwọn sàábé kan ní abẹ́ Hazrat Abdurrahman bin Auf. Wọ́n sì fún wọn ní àṣẹ pé ìrẹ́ Ibn Auf, gbá àsíá yìí mú, kí gbogbo yín sì lọ ní ojú ọ̀nà Ọlọ́run ọba fún jihad. Ẹ bá àwọn kèfèrí jà, ṣùgbọ́n ẹ rí o, ẹ ò gbọ́dọ̀ láéláé jàǹbá májẹ̀mú, ẹ ò sì gbọ́dọ̀ láéláé gbàbọ̀dè. Ẹ má ṣe dọ́gbẹ́ sí ara òkú àwọn ọ̀tá, ẹ ò sì gbọ́dọ̀ pa àwọn ọmọ wọn. Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba nìyí, ó sì jẹ́ súnà òjíṣẹ́ rẹ̀. Nínú ẹgbàá yìí, ó ṣeéṣe kó jẹ́ pé àwọn tí wọ́n ní ẹgbàá wọ́n gbàgbé láti dárúkọ àwọn obìnrin ni, torí pé ní àwọn àyè yòókù, ìgbà yòówù tí òjíṣẹ́ náà sàlám bá ti ń fi àwọn ọmọ ogun ránṣẹ́, wọn á máa ní kékeré mọ́ fún ẹ pé wọn ò gbọ́dọ̀ ṣe ikú pa àwọn obìnrin, wọn ò gbọ́dọ̀ ṣe ikú pa àwọn arúgbó àti àwọn àlùfáà wọn àti àwọn tí wọ́n ti fi ẹ̀mí ara wọn jìn fún ìlànà ẹ̀sìn. Lẹ́yìn èyí, òjíṣẹ́ náà sàlám fún Abdurrahman bin Auf ní àṣẹ pé kí wọ́n máa lọ sí ilẹ̀ Domatul Jandal, kí wọ́n ṣe ìgbìyànjú láti yanjú gbogbo nǹkan pẹ̀lú ìpèpè ìpẹ̀tùsí, torí pé bí àwọn ẹni ọ̀hún bí wọ́n bá káwọ́ mọ́ra tí wọn ò jà tí wọ́n sì gbàfà, eléyìí ni yóò dára jùlọ. Wọ́n sọ fún Abdurrahman bin Auf pé ní irú ipò báyìí, ohun tí ò sunwọ̀n fún ọ jù ni pé kí o ṣe yìgì pẹ̀lú ọmọ baálẹ̀ wọn tí wọ́n bá gbà bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, wọ́n fi àwọn ọmọ ogun ránṣẹ́. Hazrat Abdurrahman bin Auf sì gbéra jáde pẹ̀lú àwọn ọmọ ogun 700 lọ sí ọwọ́lẹ̀ Domatul Jandal, èyí tí í ṣe àríwá ilẹ̀ Lárúbáwá tó sì jẹ́ àríwá ìlà oòrùn ilẹ̀ Tabuk níbodè ilẹ̀ Syria. Ìgbà tí àwọn ọmọ ogun mùsùlùmí dé ilẹ̀ Duma, àwọn ará ilẹ̀ Duma ti kọ́kọ́ gbáradì láti bá wọn jagun, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn mùsùlùmí pẹ̀lú idà, ṣùgbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ látàrí ìbánisọ̀rọ̀ Abdurrahman bin Auf, wọ́n dẹ́kun àníyàn yìí. Lẹ́yìn ọjọ́ díẹ̀, baálẹ̀ wọn Asbaq bin Umar Kalbi tóun jẹ́ Kristẹni, ó gba Islam látàrí ìpolongo àti ìwàásù Abdurrahman bin Auf tọkàntọkàn. Lẹ́yìn èyí, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn nínú ìran rẹ̀ náà tó jẹ́ pé ẹ̀mí wọn ti tì sí ọ̀nà Islam tẹ́lẹ̀, àwọn náà di mùsùlùmí. Àwọn tí wọ́n sì fẹ́ dúró lójú ọ̀nà ẹ̀sìn wọn, àwọn náà gbàfà láti wà ní abẹ́ ìjọba Islam. Wọn ò ṣe ní kànpá fún wọn, bẹ́ẹ̀ sì ni wọn ò ní kí wọ́n gbẹ̀sìn lágídí, ṣùgbọ́n wọ́n ṣe májẹ̀mú láti wà lábẹ́ ètò ìjọba. Lọ́nà báyìí, ìgbésẹ̀ yìí wá sí òpin pẹ̀lú àṣeyọrí lábẹ́ àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Abdurrahman bin Auf ṣe yìgì pẹ̀lú Tamadur tí í ṣe ọmọ baálẹ̀ Domatul Jandal pẹ̀lú yí Ọlọ́run ọba àti látàrí ìbùkún àdúrà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Látàrí Tamadur yìí, a bí ọmọ kan nílé Abdurrahman bin Auf tí ó jẹ́ ìkan náà tó ní ìfarajìn fún Islam jùlọ, tó sì lékè débi pé wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí ó nímọ̀ jùlọ nínú àwọn onímọ̀ ní àsìkò rẹ̀. Orúkọ rẹ̀ ni Abu Salama Zuhri. Ibn Sa'd kọ nípa Abu Salama Zuhri pé kana thiqatan fakihan kathir al-hadith, pé Abu Salama jẹ́ ẹni tí ó ṣe fọkàn tán, ó lágbọ́yé, ó sì dáńtọ́ nínú rírọ̀ hadith. Nígbà tí Muawiya bin Abi Sufyan kọ́kọ́ yan Sa'id bin As bin Umayyah ní
ajẹ́lẹ̀ Medina, ó yan Abu Salama ní kọ́dí. Abu Salama jẹ́ ọmọ ọdún 42 ní ọdún 4 hijira, ìgbà òun ni ó sì papòdà. Lẹ́yìn náà a rí ọ̀wé ogun Ali bin Abi Talib sí ọwọ́lẹ̀ Fadak. Èyí wáyé ní Sha'ban ọdún 6 hijira. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi Hazrat Ali ránṣẹ́ pẹ̀lú àwọn 100 ènìyàn sí ilẹ̀ Fadak láti lọ dojúkọ àwọn ìran Banu Sa'd bin Bakr. Wọ́n jẹ́ kí ó ní wípé ìrìn àjò ọjọ́ 6 ní ilé jẹ́ sí ìta Medina nítòsí Khaybar. Ní ọdún 7 hijira ni wọ́n ti borí ilẹ̀ yìí. Ní àsìkò ìborí Khaybar, láì jẹ́ pé ogun wáyé, ó ti dìlú ńlá tí ọ̀pẹ dàbínù pọ̀ sí àti iṣẹ́ àgbẹ̀. Wọ́n máa mọ̀ sí Al-Haith lásìkò ọ̀hún. Òjíṣẹ́ náà sàlám ti gbúròó yìí pé wọ́n ti ń kó àwọn ọmọ ogun kan jọ, ìyẹn àwọn ọ̀tá ọ̀hún. Wọ́n sì fẹ́ ṣe àránṣẹ́ fún àwọn Yahudi Khaybar. Hazrat Ali wọ́n ṣe ìrìn àjò ní òru, wọ́n sì farasin lójú ọjọ́. Ẹ̀là ilé lọ nínú Sirat Khataman Nabiyyin báyìí wípé àná tí àwọn Yahudi kò látàrí ìjàmbá májẹ̀mú wọn àti ìgbàbọ̀dé wọn ní ilẹ̀ Medina jẹ́ nǹkan tí ó ń ba gbogbo àwọn Yahudi ilẹ̀ Lárúbáwá lọ́kàn jẹ́. Lẹ́yìn ogun Banu Qurayza tí wọ́n ti fòpin sí gbogbo àwọn Yahudi Medina, ilẹ̀ tí ó jẹ́ ti àwọn Yahudi tí ó tó tóbi nílẹ̀ Hijaz lásìkò ọ̀hún òun ni Khaybar, ó sì ti jẹ́ àárín gbùngbùn ìdòdì Islam. Nítorí pé àwọn Yahudi tí ó sì wà níbẹ̀ wọ́n jẹ́ àwọn tí wọ́n ní ìkórìíra, ìtara àti ìgbẹ̀san lórí ẹ̀mí wọn. Torí náà gbogbo ìgbìyànjú tí wọ́n ń bójútó náà ní láti kó ìparun bá Islam. Ní oṣù Sha'ban ọdún 6 hijira ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gba ìró kan wípé àwọn Banu Sa'd bin Bakr àti àwọn Yahudi Khaybar wọ́n ti ń pète papọ̀ láti ṣe àkọlù fún àwọn Mùsùlùmí. Àwọn Yahudi ọ̀hún ti ń pète láti ṣe àkọlù fún àwọn Mùsùlùmí, àti pé àwọn Banu Sa'd wọ́n ti ń kóra jọ, wọ́n ti ń kó àwọn ọmọ ogun ọjọ́ láti ṣe àránṣẹ́ fún àwọn ará Khaybar yìí. Ìgbà tí wọ́n gbúròó èyí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àwọn ọmọ ogun kan ránṣẹ́ lábẹ́ Hazrat Ali. Wọ́n ń ṣèrìn àjò lóru, wọ́n sì ń farasin lójú ọjọ́ títí tí wọ́n fi dé ilẹ̀ Fadak níbi tí àwọn ẹni ọ̀hún kóra jọ sí. Àwọn Mùsùlùmí ká ará oko kan mọ́bẹ̀ tí ó jẹ́ aṣọ́lẹ̀gbà fún àwọn Banu Sa'd. Hazrat Ali gbà mú, wọ́n sì béèrè àwọn Banu Sa'd àti àwọn ará Khaybar lọ́wọ́ rẹ̀. Nípìnlẹ̀ ṣe kọ́kọ́ ṣe bí ẹni tó wọ́n mọ̀ nǹkan kan, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn gbà tó gba májẹ̀mú ààbò, ó tú gbogbo àṣírí fún wọn. Báyìí àwọn Mùsùlùmí mú ẹni yìí ní afinimọ̀nà, wọ́n sì mú wọn lọ síbi tí àwọn Banu Sa'd tí wọ́n kóra jọ sí. Wọ́n ṣe àkọlù fún wọn lójijì. Látàrí àkọlù yìí, ẹ̀rù bà àwọn Banu Sa'd, wọ́n sì ná pápá bora. Lẹ́yìn náà Hazrat Ali kó àwọn èrè ogun wọn darí sí ilẹ̀ Medina. Báyìí ni ewu yìí ṣe dópin fún ìgbà ráńpẹ́. Lẹ́yìn náà a rí ọ̀wé ogun Hazrat Abubakar, eléyìí tí wọ́n fi wọ́n ránṣẹ́ sí àwọn ará ilẹ̀ Banu Fazara. Eléyìí wáyé ní ọdún 6 hijira. Banu Fazara jẹ́ àwọn ará ilẹ̀ Wadil Qura ní ọwọ́lẹ̀ Najd. Wadil Qura jẹ́ ibùsọ̀ 50 sí ìta Medina ní ojú ọ̀nà Syria. Nínú Tabaqatul Kubra àti nínú Sirat Ibn Hisham àkọsílẹ̀ wà yìí pé lábẹ́ Adrazad bin Haritha ni wọ́n fi àwọn ọmọ ogun yìí ránṣẹ́. Ṣùgbọ́n nínú Sahih Muslim àti Sunan Ibn Abi Dawud, wọ́n jẹ́ kó yé ni pé òjíṣẹ́ náà sàlám ni wọ́n yan Hazrat Abubakar láti jẹ́ adarí ogun yìí. Bó ṣe wà nínú Sahih Bukhari ni wípé Ayaz bin Salama sọ wípé bàbá mi Hazrat Salama bin Akwa wọ́n sọ báyìí wípé a bá àwọn ìran Fazara jà tí Hazrat Abubakar sì jẹ́ adarí wa. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ni wọ́n yàn wọ́n láti jẹ́ adarí fún wa. Ìgbà tí ó kù wákàtí kan láàrin àwa àti odò wọn, ìyẹn ibi odò àwọn ará ibẹ̀, Hazrat Abubakar sọ pé kí a pàgọ́ sí àyè ọ̀hún ní alẹ́, ìyẹn ní ìrìn àjò wákàtí kan sí ibi odò ọ̀hún. Lẹ́yìn náà a dé ibi odò ọ̀hún. Hazrat Abubakar ṣe àkọlù fún wọn ní gbogbo ọ̀nà. Wọ́n ṣe ikú pa àwọn tí wọ́n ṣe ìgbìyànjú àti dí wọn lọ́nà, wọ́n sì tún mú àwọn mìíràn ní ìgbèkùn. Mo rí ikọ̀ àwọn obìnrin àti àwọn ọmọdé. Mo ní fòyà yìí pé kó má jẹ́ pé wọn yóò kọ́kọ́ bọ́ sí orí òkè ṣáájú mi.
lára báyìí ìyẹn sàbí tó wà níbẹ̀ lọ́jọ́ náà tó mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí ó sọ wípé mo ní fòyà kí káwọn ẹni yìí kí má bọ́ mọ́ mi lọ́wọ́ nígbà tí wọ́n bá rí ibi gorí òkè wọ́n rí pé mo ta ọfà sáàrin àwọn àti àwọn òkè ọ̀hún kí wọ́n lè bá ní ìbẹ̀rù kí wọ́n lè bá dẹ̀yìn. Ìgbà tí wọ́n rí ọfà mi wọ́n dẹ̀yìn. Mo dá wọn padà sọ́dọ̀ mi. Obìnrin Bani Fuzara kan wà níbẹ̀. Ó láṣọ àwọ̀ àtijọ́ lọ́dọ̀. Ó sì ní ọmọbìnrin kan tí ó rẹwà lọ́pọ̀lọpọ̀. Mo gbá wọn mú. Mo sì kó wọn lọ sí ọ̀dọ̀ Hazrat Abubakar. Hazrat Abubakar fi ọmọ rẹ̀ fún mi lẹ́bùn. A darí sí Medina. Òjíṣẹ́ ńlá sàlám sì mú ọmọbìnrin yìí. Wọ́n fi ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn ará ilẹ̀ Maka. Hazrat Abubakar ti fún wọn tẹ́lẹ̀ ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sàlám mú wọn fi ránṣẹ́ sí Maka. Nǹkan tí wọ́n sì fi ránṣẹ́ ni wípé wọn yóò tàtàrí rẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n ti dè ní gbèkùn mọ́lẹ̀ wọn yóò fi dá wọn sílẹ̀. Eléyìí ni ẹ̀gbà tó wà nínú Sahih Muslim. Ìkan sára àwọn mùsùlùmí ní onú ogun yìí ni Amit. Hazrat Salama bin Akwa sọ wípé àwọn fúnra wọn ṣe ikú pa ènìyàn 7 ní ọjọ́ náà. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé àwọn 9 ni àwọn ṣe ikú pa. Àmọ́ mẹ́nubà èyí tí ó ṣẹ́kù lọ́jọ́ iwájú inshallah. Ní báyìí mo ní láti mẹ́nubà àwọn olóògbé kan. Ẹni àkọ́kọ́ ni Mukarram Tayyib Ali Sai Bengali tí wọ́n jẹ́ Darwish ní Qadian. Wọ́n papòdà ní ọjọ́ 11 oṣù kejìlá ní ọdún 180. Inna lillahi wa inna ilayhi raji'un. Bangladesh ni a ti bí wọn. Ní ọdún 1942 ni wọ́n ṣe bayat ní Dhaka. Ní ọdún 1945 ni ó ní àǹfààní àkọ́kọ́ láti kópa nínú Jalsa Qadian. Wọ́n sì ní àǹfààní àti pàdé Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu. Wọ́n nífẹ̀ẹ́ Qadian nígbà náà débi pé wọn ò wulẹ̀ darí sí ilẹ̀ wọn mọ́. Wọ́n dúró sí ibẹ̀ fún ọdún 2 láti kọ́ ẹ̀kọ́ àwọn àlùfáà ìgbèríko. Àsìkò ọ̀hún ni àsìkò ìpàlà orílẹ̀ wáyé ní ọdún 1947. Wọ́n sì tọrọ ìyọ̀ǹda láti máa gbé Qadian eléyìí tí wọ́n fún wọn ní ìyọ̀ǹda yìí. Ní àwọn àsìkò tí wọ́n jẹ́ Darwishi wọ́n ní àǹfààní láti ṣe ètò ààbò ní oríṣiríṣi ààyè. Wọ́n sì tún ṣiṣẹ́ ní oríṣiríṣi ẹ̀ka àwọn ilé àkóso Sadr Anjuman Ahmadiyya. Ní ọdún 1955 sí 1956 tí nǹkan fi bẹ́ẹ̀ rọgbọ nípa tówó báyìí Sadr Anjuman Ahmadiyya kéde pé èyíkéyìí Darwish tí ó bá lè ṣe ìgbìyànjú láti rí owó tirẹ̀ kí ó ṣe ìgbìyànjú láti ṣiṣẹ́ torí pé jẹ̀mọ́ ò ní lè sanwó wọn ò ní lè gbọ́ bùkátà wọn báyìí. Lábẹ́ ìtọ́sọ́nà yìí wọ́n ní ibùsọ̀ kan ní ìta Darul Masih. Ọ̀pọ̀ ìgbà sì ni wọ́n máa fún àwọn aláìní àti àwọn àlejò ní tíì lọ́fẹ̀ẹ́. Wọ́n ṣe iyì pẹ̀lú Amina Saiba láti Kerala. Wọ́n ti ní ọmọbìnrin kan tẹ́lẹ̀, àwọn ni wọ́n sì tọ́ ọmọ ọ̀hún dàgbà. Níbi àsìkò díẹ̀ sẹ́yìn wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ ìnira níbi orúnkún wọn. Ó sì ti ṣòro fún wọn láti rìn káàkiri. Àwọn oníwòsàn ti ní kí wọ́n ṣe iṣẹ́ abẹ ṣùgbọ́n wọn ò gba eléyìí. Wọ́n tẹ̀síwájú láti máa ṣe àdúrà tí wọ́n ń wólẹ̀ níwájú Olúwa pẹ̀lú ìwárìrì. Wọ́n ṣe àdúrà tẹ̀mítẹ̀mí. Ní òru kan wọ́n sọ wípé àwọn rí Hazrat Masih Maud alayhi salatu wasalam ní ojú àlá tí wọ́n dé. Wọ́n sì fún àwọn ní àwọn ohun ewé kọ̀ọ̀kan láti Bashti Makbara. Lẹ́yìn èyí ó di wípé àwọn ẹ̀dùn tó wà níbi orúnkún ọ̀hún bẹ̀rẹ̀ sí ní lọ ní ìbámu pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́. Wọ́n tún tẹ̀síwájú láti máa lọ sí mọ́ṣáláṣí Masjid Aqsa àti Masjid Mubarak. Wọ́n ní ìfẹ́ tí ó dámọ́rán àti ìbáṣepọ̀ tí ó dámọ́rán pẹ̀lú ètò khilafa. Wọ́n dáńtọ́ nínú eré ìdárayá. Eléyìí ló jẹ́ kí wọ́n tó ní ìbáṣepọ̀ tó dámọ́rán pẹ̀lú àwọn ọ̀dọ́mọdé. Eléyìí wọn a sì tún máa tàtàrí bẹ́ẹ̀ ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́. Lábẹ́ ìtọ́sọ́nà Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu nígbà tí wọ́n ṣe ìpàlà orílẹ̀ àwọn 73 ni wọ́n tẹ̀dó sí Qadian náà àwọn Darwish. Àwọn sì ń papòdà gbẹ̀yìn nínú wọn. Torí náà kò sí Darwish ní Qadian mọ́. Èyí ni Jalsa Qadian àkọ́kọ́ tí ó ń wáyé tí ó bẹ̀rẹ̀ látòní tí ò ní Darwish kankan nínú.
ó wá ṣe kókó fáwọn ìran tuntun tí wọ́n ń gbé Qadian báyìí láti rí i pé àwọn jẹ́ kí àṣà wọn tí wọ́n jẹ́ àgbààgbà tí wọ́n ti rí kọjá lọ yìí wọ́n tẹ̀síwájú nínú wọn, kí Olúwa fún wọn ní àǹfààní láti máa gbé níbẹ̀ pẹ̀lú ẹ̀mí òdodo àti ìfarajìn. ẹni tí ó kàn láti mẹ́nubà ní Mirza Muhammadin Naz Sahib tí wọ́n jẹ́ Sadar Anjuman Ahmadiyya Roba Pakistan. Wọ́n jẹ́ ọmọ Mirza Ahmadin Sahib. Wọ́n papòdà ní ọjọ́ tí ó kọjá lọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Pẹ̀lú yí Ọlọ́run ọba Músí ni wọ́n jẹ́. Ahmadiyya wọ inú ẹbí wọn látàrí bàbá wọn. Wọ́n wọ inú jàmá látàrí ìpolongo Hashmatullah Sahib táwọn jẹ́ Ahmadi. Muhammadin Sahib ṣe yìgì pẹ̀lú Sayyida Nusrat Jahan Sahiba ọmọ Sayyid Abdulhadi Sahib. Wọ́n ní ọmọkùnrin kan tí ó papòdà ní ọ̀jẹ̀ wẹ́wẹ́. Lẹ́yìn náà wọ́n tọ́jú àwọn ọbàkan wọn. Ọmọ ọbàkan wọn kan náà láàárẹ̀ lásìkò yìí, kó ló bá dá lára yá. Ní ọdún 1965 ni wọ́n wọ Jamia Ahmadiyya. Wọ́n tún ṣe BA náà, wọ́n sì tún ṣiṣẹ́ ní ìta díẹ̀. Lẹ́yìn èyí wọ́n wọ Jamia. Wọ́n parí ẹ̀kọ́ Jamia wọn ní ọdún 1971. A sì kọ́kọ́ fún wọn ní ojúṣe ní Pakistan. Lẹ́yìn náà wọ́n yàn wọ́n ní olùkọ́ ní Jamia. Wọ́n kọ́ Sarfu Nahw, wọ́n sì tún kọ́ Adab, Fiqh, Tarikh àti Tasawuf. Wọ́n ní àǹfààní láti jẹ́ igbákejì ọ̀gá àgbà Jamia Ahmadiyya. Wọ́n sì farajìn fún ọdún 37. Báyìí a tún yàn wọ́n ní Nazir Islah Irshad Talim Quran àti Waqf Razi ní ọdún 2018. Mo yàn wọ́n ní Sadar Anjuman Ahmadiyya. Ojúṣe yìí ni wọ́n sì tẹ̀síwájú nínú rẹ̀ títí di ìgbà tí wọ́n fi papòdà. Wọ́n tún ní ìfarajìn ní àwọn ẹ̀ka Qadamul Ahmadiyya àti Ansarullah. Wọ́n ti jẹ́ Sadar Ansarullah Safidom rí. Wọ́n sì tún jẹ́ aláyẹ̀wò àtẹ̀jáde Khalid àti Ansarullah ní ọdún 1994. Níbi oṣù kan àbí díẹ̀, wọ́n ní àǹfààní láti wà nínú àwọn ikọ̀ Asrani Rahimahullah, àwọn tí wọ́n ti mọ́lé ní ojú ọ̀nà Ọlọ́run. Wọ́n sì tún wà nínú ojúṣe ẹ̀ka Qada ní Darul Qada. Wọ́n tún wà nínú agbo àwọn Majlis Iftah. Wọ́n tún wà nínú ìgbìmọ̀ Tadfin Fiqh. Wọ́n sì tún jẹ́ olùkọ̀wé Buyutul Hamd. Wọ́n tún jẹ́ ààrẹ ìgbìmọ̀ Lárúbáwá wọn dáńtọ́. Aya wọn kọ wípé ohun gbogbo tó wà nínú ìgbésí ayé wọn tèmi náà sì jẹ́rìí lé lórí òun náà ni ìfẹ́ ní fún gbogbo ará, inú níbí ni ò sí fẹ́ nìkan. Ọmọ ọba kan sọ wípé mo rántí ìyẹn Mirza Naz Sahib wípé nígbà tí mo sì jẹ́ bí ọmọ ọdún 10 sí 12, òun ni mo bẹ̀rẹ̀ sí ní kí tahajjud títí di òní. Àfi tó bá jẹ́ pé mo ní àárẹ̀ kan, mo tẹ̀síwájú láti máa kí tahajjud. Báyìí ló fi jẹ́ pé láti ọmọ ọdún 10 sí 11 ni mo ti máa ń kí ìrun oníjàmá déédéé, láì wá jẹ́ pé bóyá àwọn oníwòsàn ni wọ́n dá mi lẹ́kun àbí látàrí àárẹ̀ kan. Gbogbogbò àmárí pé mo dé mọ́ṣáláṣí láti kírun jàmá. Mìíràn nínú àwọn ìbátan wọn sọ wípé mo ti lo àwọn àsìkò pẹ̀lú wọn lóru tí òtútù mú lọ́pọ̀lọpọ̀. Mo sì rí pé wọ́n á lo òru wọn, kódà á lọ fún bí wákàtí 4 tí wọ́n fi máa kí tahajjud. Wọ́n máa sọ wípé nígbà tí òtútù bá mú lọ́pọ̀lọpọ̀, ẹ ní láti kí tahajjud lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn náà wọ́n sọ wípé ìbátan wọn Mirza Sahib náà kọ wípé láti sọ̀mọ́ ní Khalifatul Masih kẹta rahimahullah ta'ala, òun ni wọ́n ti máa yan náfìlà méjì. Wọ́n sì tẹ̀síwájú títí di àsìkò yìí. Wọ́n wá sí Jásà níbí báyìí, wọ́n sì fi ẹ̀mí òdodo hàn. Wọ́n pàdé mi, mo sì rí ìfẹ́ àti ìfẹ̀míjìn àti ìtẹríba nínú wọn lọ́pọ̀lọpọ̀. Mo bá eléyìí tí ó lékè nínú wọn. Ìgbà tí ẹnikẹ́ni bá pè wọ́n, wọ́n á sọ wípé mo ní láti kọ́kọ́ kí ìrun jàmá lẹ́yìn khalifa àsìkò. Tó bá lè mú mi dé ibẹ̀, màá lọ pẹ̀lú rẹ̀. Àfàìjẹ́ bẹ́ẹ̀ mi ò ní lọ. Ọba kan Mushtaq Beg Sahib tó ń gbé ibi báyìí kọ wípé lábẹ́ nǹkan tí bàbá mi fẹ́, òun ni ọba kan mi yìí ṣe fi ẹ̀mí rẹ̀ jìn fún jàmá. Ó sì bójútó eléyìí títí di ìgbà tí ó gbẹ́mìí mì.
wọ́n parí ẹ̀kọ́ BA wọn nítorí pé wọ́n fẹ́ rí pé àwọn kẹ́kọ̀ọ́ dáradára kí àwọn tó farajìn. Ìgbà tí wọ́n parí ẹ̀kọ́ wọn ní Jamia, ilé ẹ̀kọ́ gíga kan ní ilẹ̀ Egypt fún wọn ní iṣẹ́ ńlá kan, eléyìí tí yóò fún wọn ní owó tí ó pọ̀, owó tí ó dára, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀. Wọ́n sọ wípé mo ti fi ẹ̀mí mi jìn fún Ọlọ́run ọba. Àsìkò ọ̀hún sì jẹ́ ìgbà tí ó jẹ́ wípé nǹkan tí wọ́n máa fáwọn mọ̀rọ́bí lásìkò ọ̀hún kàn mọ́ ní 40 rúpì péré. Eléyìí jẹ́ àsìkò tó ṣòro lọ́pọ̀lọpọ̀. Mubashir Ayasab tí í ṣe ọ̀gá àgbà ní Jamia Ahmadiyya Roboa, wọ́n mẹ́nuba bí wọ́n ṣe máa bójútó iṣẹ́ wọn kan. Wọ́n sọ wípé mo rántí pé ìgbà tí a ṣì wà níbi yàrá kejì sí ìkẹta, Nasab ni wọ́n kọ́ wa ní èdè Lárúbáwá. Ní àsìkò ọ̀hún, ọba kan bìnrin wọn wà nínú àárẹ̀, bóyá jẹjẹrẹ inú ẹ̀jẹ̀. Tòsí Jamia ni wọ́n ń gbé, bẹ́ẹ̀ sì ni wọ́n ń ṣe ètò ẹ̀jẹ̀ fún wọn. Báyìí wọ́n wá sí ibi ìdánilẹ́kọ̀ọ́ wa. Tòun ti bó ti jẹ́ pé ipò wọn ti lẹ̀ tó, síbẹ̀ náà wọn ò fi ìdánilẹ́kọ̀ọ́ wọn sílẹ̀. Wọ́n pé wọ́n kọ́ wọn lọ́wọ́ nígbà náà ni ìkan náà àwọn ìbátan wọn dé sí inú yàrá ìkàwé wa. Nasab tẹ́tí gbọ́ nǹkan tó bá wa, wọ́n sì darí wọn tẹ̀síwájú láti máa kọ́ wa. Wọ́n wí pé mo rántí pé nǹkan tí wọ́n kọ́ wa lásìkò ọ̀hún ó jẹ́ ewì Lárúbáwá kan, eléyìí tí ó jẹ́ àwọn ewì ìdárò, ewì abanilọ́kànjẹ́. Ìgbà tí wọ́n ń kéwì yìí, omijé ròrò lójú Nasab. Ó bẹ̀rẹ̀ sí ní jọ lójú pé akíkanjú ni Nasab jẹ́, báwo ni ipò wọn ṣe rí báyìí. Wọ́n wí pé lẹ́yìn èyí wọ́n parí gbogbo ìdánilẹ́kọ̀ọ́ fún wa ní àsìkò ọ̀hún. Lẹ́yìn èyí wọ́n jáde ní yàrá ìkàwé ní kíákíá, wọ́n darí sílé. Lẹ́yìn ọ̀rẹ́yìn la padà gbọ́ wípé ìbátan wọn tí ó wá bá wọn sọ̀rọ̀ ní iwájú yàrá ìkàwé yìí, ó wá fún wọn ní ìró nípa bí ọba kan bí wọ́n ṣe wà ní ipò ẹlẹgbẹ́ ni, ṣùgbọ́n Nasab tó ń bójú tó láti yẹjú ojúṣe wọn náà. Lẹ́yìn ìgbà tí wọ́n parí ẹ̀kọ́ yìí, ó ní ó jẹ́ pé ọba kan bí wọn yìí papòdà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àkìjẹ́ rere, wọ́n sì bójú tó wákà fún wọn léyìí tí ó jinlẹ̀. Wọ́n ní ìbáṣepọ̀ tí ó dánmọ́rán pẹ̀lú ètò kìláfà, kí Olúwa ṣe àforíjì àti àánú fún wọn, kó bá ṣe àgbéga ipò wọn. Ẹni tí ó kàn láti tún mẹ́nubà ó ní ti Mukarram Akmurat Khair Sahib. Wọ́n jẹ́ Sadar Jama Ahmadiyya Turkmenistan. Wọ́n papòdà ní ọjọ́ tí ó kọjá lọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n pàdé Dr. Abdulhalim Sahib àti Rawil Bukhari Sahib. Látàrí ìpolongo àwọn méjèèjì yìí ni wọ́n ṣe báyà. Látàrí àwọn ìgbìyànjú wọn nígbà tó jẹ́ pé ọkàn wọn ti wà nínú jàmáà tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe báyà. Ìgbà tí ó di ọdún 2010 ni wọ́n kọ́ ní àǹfààní láti kópa nínú jásà. Wọ́n sì pàdé mi, wọ́n sì kópa nínú bayat àgbáyé. Eléyìí sì dùn mọ́ wọn lọ́pọ̀lọpọ̀ wípé ọwọ́ khalifa àsìkò làwọn ti ṣe báyà. Alákọsílẹ̀ mẹ́nubà wípé ìgbà tí wọ́n ń pe àwọn gbólóhùn báyà, látàrí ìgbàgbọ́ àti ìfarajìn àti ìfẹ́ méjì, eléyìí hàn lójú wọn débi pé ó ṣòro fún mi láti gbà wípé Akmurat Khair Sahib tí ó ń bá sọ̀rọ̀ tó ń bá rẹ́rìn láìpẹ́ yìí náà ló wà ní irú ipò yìí. Níbi ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ láti tú Al-Qur'ani sí èdè Turkmen. Wọ́n sì parí rẹ̀ ní ọdún tí ó kọjá lọ yìí. Nígbà tí wọ́n kópa nínú Jalsa Salana UK ní ọdún tí ó kọjá lọ, wọ́n gba ìyọ̀ǹda látọ̀dọ̀ mi láti dúró fúngbà díẹ̀. Lẹ́yìn ìyọ̀ǹda tí mo fún wọn, wọ́n wà ní ibi báyìí fúngbà díẹ̀. Ní àwọn àsìkò ọ̀hún, wọ́n rí pé à ń bójútó ìrun kíkí lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí èyí, wọ́n tún ṣe ètò ìtumọ̀ Al-Qur'ani látàrí àránṣe ẹ̀ka èdè Russia. Kì í ṣe pé Akmurat Sahib kàn jẹ́ Ahmadi àkọ́kọ́ láti ilẹ̀ Turkmenistan nìkan. Wọ́n tún ní àǹfààní láti farajìn láti wípé àwọn ni
ààrẹ àwọn ọmọ jama Ahmadiyya ní Turkmenistan títí di àsìkò ìpapòdà wọn. Nínú ìkànnì àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò wọn, wọ́n sọ wípé mùsùlùmí ni a bí mi, ṣùgbọ́n mùsùlùmí lórúkọ lásán ni mo jẹ́ ní àsìkò Soviet Union ni, tí èmi náà sì jẹ́ ẹni tí ó ń gbè lẹ́yìn communism, ṣùgbọ́n ẹ̀kọ́ Islam ṣì ń bẹ nínú mi. Mo kọ́ ẹ̀kọ́ ìṣirò, ìgbà gbogbo ni mò ń wá Islam. Olúwa wo, ǹjẹ́ Allah ni àbí ẹlòmíràn? Nǹkan ọ̀tọ̀ ni, èmi kàn ṣáà ń wá Olúwa ní tèmi. Wọ́n sọ wípé nípìlẹ̀ṣẹ̀ mo mọ àwọn ẹsẹ̀ àlùkùránì kọ̀ọ̀kan àti àwọn ní èdè Lárúbáwá. Lẹ́yìn ìgbà tí bàbá mi papòdà, wọ́n ní mo rí ní ojú àlá wípé àgbàlagbà kan wá pẹ̀lú tó wà nínú aṣọ funfun. Aṣọ òun funfun lọ́pọ̀lọpọ̀ débi pé mi ò tiẹ̀ lè ṣàlàyé bó ti funfun tó. Wọ́n rí pé ẹni yìí, àgbàlagbà yìí fi ọwọ́ wọn ṣẹ́wọ́ sí mi. Wọ́n ṣẹ́wọ́ sí mi pé kí n máa bọ̀ nítòsí àwọn, ṣùgbọ́n wọ́n sọ nǹkan mìíràn. Wọ́n ṣàpè mí pé kí n máa bọ̀ lọ́dọ̀ àwọn. Eléyìí jẹ́ ìṣẹ̀lẹ̀ ọdún 2001. Wọ́n sọ pé lẹ́yìn Rawul Saib àti Dr. Alim Saib ni wọ́n polongo ẹ̀sìn eléyìí tí wọ́n fi mọ̀ nípa ìgbédìde Hazrat Masih Maud alayhi salatu wasalam. Wọ́n fi àwòrán Hazrat Masih Maud alayhi salatu wasalam hàn wọ́n. Ibẹ̀ ni wọ́n ti mọ̀ wípé ẹni tí ó pe àwọn lọ́jọ́ kìíní àná nìyí. Lára bẹ́ẹ̀ ni wọ́n wọ inú ìjọ mùsùlùmí Ahmadiyya. Wọ́n ṣe báyà ní ọdún 2010 gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Wọ́n rí pé irú èémí tí ó ń bẹ nínú mi lásìkò yìí tayọ nǹkan tí mo lè fi ẹnu mi yànyànná, nítorí pé ìmọ́lẹ̀ tí Ahmadiyya ti fún mi, gbogbo ara mi ni ó mọ̀ nípa rẹ̀, tó sì tayọ nǹkan tí mo lè yànnàná lórí ahọ́n. Wọ́n jẹ́ ẹni tó ní ìfarajìn lọ́pọ̀lọpọ̀. Wọ́n rí pé gbogbo ìbánisọ̀rọ̀ wọ̀ wọ́n lórí ẹ̀mí. Wọ́n ní màá tẹ́tí gbọ́ pẹ̀lú ìfarabalẹ̀, ìtẹ́tíbẹ̀lẹ̀ jẹ́ débi pé màá ha. Wọ́n rí pé mo nígbàgbọ́ wípé ìlọsíwájú ayé àti ìdóòlà ayé dìrọ̀ mọ́ ìjọ mùsùlùmí Ahmadiyya. Nígbà tí wọ́n wà ní jọ́sọ̀sọ̀lànà UK ní bíbáyìí ní ọdún tí ó kọjá lọ, kò rọrùn fún wọn láti dúró pẹ́ torí pé yìgì ń lọ nílé tí gbogbo ará ilé sì wà níbẹ̀. Ó yẹ kí èmi náà wà níbẹ̀, ṣùgbọ́n mo wòye sí pé lásìkò yìí ká tú àlùkùránì sí èdè Turkmen ní nǹkan tí ó ṣe kókó fún mi jùlọ. Nǹkan tí ó lékè jù ni kí n fi ara mi jìn fún àlùkùránì, kí Olúwa ṣe àforíjìn fún wọn, kí ó ṣe àgbéga fún wọn, kí ó sì jẹ́ kí àwọn ọmọ náà ní àǹfààní àti gba Ahmadiyya, kí wọ́n sì lè tẹ̀lé tó bá jẹ́ pé wọn ò tí ì gbà. Lẹ́yìn ìrun màá kí janaza ghaib wọn, inshallah. Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.